Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ ẹ̀dá titun. Òní ọjọ́ kẹwàá oṣù kẹsàn-án ọdún 2025. Àkòrí: àǹfààní tó wà nínú ìgbọràn tó rọrùn. Ìwé orin 2:8 gbàtà bólúwa rìn. Ẹ̀kọ́ àkọ́sórí: kí ìgbàgbọ́ yín kí ó má ṣe dúró nínú ọgbọ́n ènìyàn, bí kò ṣe nínú agbára Ọlọ́run. Ìwé Kọ́ríńtì kínní orí 2 ẹsẹ̀ 5. Bíbélì kíkà: ìwé Joṣua orí 6 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 20. Ǹjẹ́ a há Jeriko mọ́ gágá nítorí àwọn ọmọ Ísírẹ́lì? Ẹnikẹ́ni kò jáde, ẹnikẹ́ni kò sì wọlé. Olúwa sì wí fún Joṣua pé, wò ó, mo ti fi Jeriko lé ọ lọ́wọ́, àti ọba rẹ̀ àti àwọn alagbara akọni. Ẹ̀yin ó sì ká ìlú náà mọ́, gbogbo ẹ̀yin ológun. Ẹ̀yin ó sì yí ìlú náà ká lẹ́ẹ̀kan. Báyìí ni ìwọ yóò ṣe ní ijọ́ 10. Àlùfáà 7 yóò gbé ìpè júbélì 7 níwájú àpótí náà. Ní ijọ́ 7, ẹ̀yin ó sì yí ìlú náà ká lẹ́ẹ̀méje. Àwọn àlùfáà yóò sì fọn ìpè wọn. Yóò sì ṣe, nígbà tí wọ́n bá fọn ìpè júbélì kíkan, nígbà tí ẹ̀yin bá sì gbọ́ ìró ìpè náà, gbogbo àwọn ènìyàn yóò sì hó kù. Odi ìlú náà yóò sì wó lulẹ̀ bẹ̀rẹ̀. Àwọn ènìyàn yóò sì gòkè lọ tààrà, olúkúlùkù níwájú rẹ̀. Joṣua ọmọ Nínú sì pe àwọn àlùfáà, ó sì wí fún wọn pé, ẹ gbé àpótí májẹ̀mú náà, kí àlùfáà 7 kí ó gbé ìpè júbélì 7 níwájú àpótí Olúwa. Ó sì wí fún àwọn ènìyàn pé, ẹ kọjá, kí ẹ sì yí ìlú náà ká, kí àwọn tí ó há mọ́ra kí ó sì kọjá níwájú àpótí Olúwa. Ó sì ṣe, nígbà tí Joṣua wí fún àwọn ènìyàn tán, àwọn àlùfáà 7 tí ó gbé ìpè júbélì 7 kọjá níwájú Olúwa, wọ́n sì fọn ìpè wọn nì. Àpótí májẹ̀mú Olúwa sì tẹ̀lé wọn. Àwọn tí ó há mọ́ra sì lọ níwájú àlùfáà tí ń fọn ìpè. Ogun ẹ̀yìn sì ń tọ àpótí lẹ́yìn. Àwọn àlùfáà ń lọ, wọ́n sì ń fọn ìpè. Joṣua sì pàṣẹ fún àwọn ènìyàn wípé, ẹ kò gbọdọ̀ hó, bẹ́ẹ̀ ni ẹ kò gbọdọ̀ pariwo, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ kan kò gbọdọ̀ jáde ní ẹnu yín, títí ọjọ́ tí èmi ò fi wí fún yín pé, ẹ hó. Nígbà náà ni ẹ̀yin yóò hó. Bẹ́ẹ̀ ni ó mú kí àpótí Olúwa kí ó yí ìlú náà ká. Ó yí ká lẹ́ẹ̀kan. Wọ́n sì lọ sí ibùdó, wọ́n sì wọ̀ ní ibùdó. Joṣua sì dìde ní kùtùkùtù òwúrọ̀. Àwọn àlùfáà sì gbé àpótí Olúwa. Àwọn àlùfáà 7 tí ó gbé ìpè júbélì 7 níwájú àpótí Olúwa ń lọ títí, wọ́n sì ń fọn ìpè wọn nì. Àwọn tí ó há mọ́ra ogun ń lọ níwájú wọn. Ogun ẹ̀yìn sì ń tọ àpótí Olúwa lẹ́yìn. Àwọn àlùfáà sì ń fọn ìpè bí wọ́n ti ń lọ. Ní ọjọ́ kejì, wọ́n yí ìlú náà ká lẹ́ẹ̀kan, wọ́n sì padà sí ibùdó. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní ijọ́ 6. Ó sì ṣe ní ijọ́ 7, wọ́n dìde ní kùtùkùtù ní àfẹ̀mọ́júmọ́, wọ́n sì yí ìlú náà ká gẹ́gẹ́ bí ti ìṣáájú lẹ́ẹ̀méje. Ní ọjọ́ náà nìkan ṣoṣo ni wọ́n yí ìlú náà ká lẹ́ẹ̀méje. Ó sì ṣe ní ìgbà 7, nígbà tí àwọn àlùfáà fọn ìpè, ni Joṣua wí fún àwọn ènìyàn pé, ẹ hó, nítorí tí Olúwa ti fún yín ní ìlú náà. Èyí náà yóò sì jẹ́ ìyàsọ́tọ̀ sí Olúwa, òun àti gbogbo ohun tí ń bẹ nínú rẹ̀. Kìkì Ráhábù panṣágà ni yóò là, òun àti gbogbo àwọn tí ń bẹ nínú ilé pẹ̀lú rẹ̀, nítorí tí ó pa àwọn oníṣẹ́ tí a rán mọ́. Àti ẹ̀yin, bí ó ti wù kí ó rí, ẹ pa ara yín mọ́ kúrò nínú ohun ìyàsọ́tọ̀, kí ẹ má bàa yà sọ́tọ̀ tán, kí ẹ sì mú nínú ohun ìyàsọ́tọ̀ náà. Ẹ̀yin ó sì sọ ibùdó Ísírẹ́lì di ìfibú, ẹ̀yin ó sì mú ìyọnu bá a. Ṣùgbọ́n gbogbo fàdákà àti wúrà àti ohun èlò idẹ àti ti irin mímọ́ ni fún Olúwa. Wọ́n ó wá sínú ìṣúra Olúwa. Bẹ́ẹ̀ ni àwọn ènìyàn náà hó nígbà tí àlùfáà fọn ìpè. Ó sì ṣe, nígbà tí àwọn ènìyàn náà gbọ́ ìró ìpè, tí àwọn ènìyàn sì hó kù, odi náà wó lulẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ènìyàn náà hó nígbà tí àwọn àlùfáà fọn ìpè. Ó sì ṣe, nígbà tí àwọn ènìyàn náà gbọ́ ìró ìpè,
tí àwọn ènìyàn sì hó kù. Odi náà wó lulẹ̀ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ènìyàn náà wọ inú ìlú náà lọ, olúkúlùkù tààrà níwájú rẹ̀, wọ́n sì kó ìlú náà. Ẹ̀kọ́: ìgbàgbọ́ Kristẹni kì í ṣe ìmọ̀ ọgbọ́n orí ènìyàn. Nítorí náà, kò yẹ ká lo òye nípa ọgbọ́n orí. Ó jẹ́ iṣẹ́ ti gbígbé ìgbé ayé tí ó ga jùlọ ní gbogbo àgbáyé yìí. Ohun pàtàkì tí Kristẹni jẹ́ ni ohun tí ó ga jùlọ. Ó jẹ́ ohun ìyanu fún wúńdíá láti lóyún. Bákan náà, ó jẹ́ ìyanu pé kí òkú èèyàn padà wá sí ààyè, kó sì máa rìn láàárín àwọn èèyàn tó ń ṣe ohun tí àwọn alààyè ń ṣe fún 40 ọjọ́ kí ó tó gòkè re ọ̀run. Èyí ni ìdí tí àwọn aláìgbàgbọ́ kì yóò ní àǹfààní láti ní òye àwọn òfin ti àdéhùn àti ìbáṣepọ̀ ti ìgbésí ayé onígbàgbọ́. Ènìyàn tí ara kò lóye àwọn nǹkan tí ó wá láti ọ̀dọ̀ ẹ̀mí mímọ́, bẹ́ẹ̀ ni wọn kò lóye wọn, nítorí nínú ẹ̀mí ni a ti lè mọ̀ wọ́n. Ìwé mímọ́ kún fún àwọn ìtàn àwọn ènìyàn tí wọ́n gba àwọn ìlànà àtọ̀runwá tí ó sì lòdì sí ìmọ̀ ènìyàn àti àwọn ìlànà ẹ̀dá. Wọ́n tẹ̀lé ìtọ́ni náà, wọ́n sì rí àbájáde tó mú kí orúkọ wọn yàtọ̀ nínú ìwé mímọ́. Ọ̀pọ̀ àwọn onígbàgbọ́ lóde òní gbàgbọ́ tí wọ́n sì ń kọ́ni ní àwọn ìlànà ẹ̀dá gẹ́gẹ́ bí ó ga ju ti òkè lọ. Ìgbàgbọ́ aláìlágbára ń fi ìgbàgbọ́ ńlá ṣe ẹlẹ́yà láàárín àwọn onígbàgbọ́. Àwọn ìran kan ń lọ, bẹ́ẹ̀ sì ni àwọn ìran kan ń dé, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run wà, yóò dúró láéláé. Àwọn ìlànà rẹ̀ jẹ́ ìgbẹ́kẹ̀lé nígbà tí a bá fọkàn tán pẹ̀lú ọkàn ìfarajì. Ẹ̀kọ́ àmúrelé: ìtọ́sọ́nà Ọlọ́run máa ń tọ́ka èrò àwọn èèyàn. Nígbà míì, ìgbọràn kíákíá ni a nílò. Àdúrà: Olúwa fún mi ní agbára láti mọ àwọn ìlànà rẹ, kí o mú mi yára láti máa ṣe ohun tí o pa láṣẹ. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.